One, two, go. Action. Orúkọ Jésù. Àmì. Ọlọ́run tó ní gbogbo ayé àtọ̀run ayé ọgbọ́ ọpẹ́ wa. Àmì Jésù. Ẹ̀mí mímọ́ gba ẹ̀yẹn wa. Àmì. Bá ti mọ lọ́nà ọ̀rọ̀ Ọlọ́run tí wa kọ́ darapọ̀ mọ́ wa. Àmì Jésù. Ẹ̀mọ́ jẹ́rìí wà láàyè rẹ̀. Etí tí ọgbọ̀ àtàwa tá máa sọ ẹ̀mọ́ kọ́ darapọ̀ mọ́. Àmì Jésù. Orúkọ Jésù Olúwa wa. Àmì Jésù. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹni tí orílẹ̀-èdè ní ìdílé àkókò yìí. Intanẹ́ẹ̀tì ni àánú, àánú Ọlọ́run. Ẹ rí pé Ẹ́stẹ́rì orí ọ̀fẹ́ lọ́nà fún Ẹ́stẹ́rì láti mú lọ sí ipò ọba, mú lọ sí ipò ayaba, ṣùgbọ́n orí ọ̀fẹ́ iná ni Mọ́dékáì rí gbà pẹ̀lú àwọn ọ̀ràn wọn. Ìgbà tí Hámánì dìde pé lọ fẹjọ́ wọn sun ọba yìí pé dandan àfi kí wọ́n pa wọ́n run. Ṣùgbọ́n orí ọ̀fẹ́ tí wọ́n ní ni pé Ẹ́stẹ́rì wà ní ipò ibi tí ó ti lè gbà wọ́n sílẹ̀. Àwọn orílẹ̀-èdè Nàìjíríà ní ìdí àwọn náà ní ìdí àdúrà torí pé kí ni wọ́n lọ bẹ́ Ẹ́stẹ́rì tòótọ́ wípé Ẹ́stẹ́rì wọ́n gbọ́ pé wọ́n sọ pé wọ́n pa gbogbo ẹ̀ran àwọn Júù. Ṣùgbọ́n Ẹ́stẹ́rì fúnra rẹ̀ ó rán àwọn ẹbí rẹ̀ pé kí wọ́n lọ wáyè láti gba àdúrà. Inú àdúrà yẹn ibẹ̀ náà ni wọ́n ti rí gbà lànà ti rí àánú gbà. Wọ́n náà gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lákòókò yìí àwọn náà nídìí àánú Ọlọ́run. Àánú náà ti lọ gbàdúrà bíi ti àwọn Ẹ́stẹ́rì nígbà ni láti lọ gbàdúrà kábẹ́rẹ́ fún àánú fún orílẹ̀-èdè yìí láti pé kórílẹ̀-èdè ó lè ní sinmi. Ẹni pé ogun bẹ lọ́tún ogun bẹ lọ́sì àwọn làkọjá ń wọ̀ tó tọ́ ni olóńtẹ̀ pọ̀ àsìkò tí Jésù bá bẹ̀rẹ̀ dé tán ogun ó ṣẹlẹ̀ ṣùgbọ́n nídìí àdúrà. Torí pé Jésù olùgbàlà fẹ́ràn gbogbo ènìyàn Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ̀ gẹ́ Ọlọ́fọ ọmọ bíbí rẹ̀ kan sọ fún wa ipe ẹnikẹ́ni bá ti lè gbàgbọ́ ní kì yóò kú yóò ní ìyè ànípẹ̀kún ṣùgbọ́n ká lè rí ìyè nínú rẹ̀ alátìmáyé wa fún Jésù ṣùgbọ́n láti bèrè fún àánú Ọlọ́run lákòókò yìí. Torí pé kíni ẹ rí pé àwọn bíbí yẹn rí àánú gbà inú àánú yẹn ibẹ̀ ni wọ́n ti rí pé wọ́n dá orílẹ̀-èdè wọn sílẹ̀ kò sí pé wọ́n pa àwọn Júù run. Torí ẹ nípa ní ìdí àdúrà bá ní kan yẹn nìkan kàn wá lákòókò yìí kò kàn mí kò kàn mí tó bá yẹ pé fámìlì ẹ ló bá kàn kí ló fẹ́ ṣe bẹ́t orílẹ̀-èdè Nàìjíríà ní ìdí àdúrà kò sí pé tá a lè wà ní gbogbo àgbáyé ẹ nípa ní ìdí àdúrà ẹ ká ní ìsinmi gbogbo èèyàn kan bílé pọ̀ kò sí nǹkan kò sí nǹkan kò sí nǹkan kí ẹrú ẹsẹ̀ wo náà lórílẹ̀-èdè lè ṣe tó lé tó báyìí kọjá yí pé àkàfẹ́ bẹ̀rẹ̀ fàdúrà torí pé kìrìsìtẹ́nì pọ̀ bẹ́ẹ̀ náà làwọn mùsùlùmí gbogbo èèyàn pàtẹ́ lákòókò ẹ̀ torí pé kí ni ẹ̀mí ọlọ́run níbẹ̀ nínú wa ẹ̀mí ọlọ́run jù òfà níbẹ̀ nínú gbogbo ènìyàn ọlọ́run lọ́dá wa ọlọ́run ló mímí ìyè sí wa a ní ìdí àdúà a bá lọ sínú bíbélì lọ́wọ́lọ́wọ́ tá a bá lọ sínú ìwé Ẹ́stẹ́rì a máa lọ sórí kẹrin wọ́n á bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kẹtàlá ẹ jẹ́ ká gbọ́ ti bíbélì sọ níbẹ̀. Nígbà náà ni Mọ́dékáì sọ kí a dá Ẹ́stẹ́rì lóhùn pé má ṣe rò nínú ara rẹ pé ìwọ ọ̀la nínú ilé ọba ju gbogbo àwọn Júù lọ nítorí bí ìwọ bá pa ẹnu rẹ mọ́ pátápátá. Ẹ rí i pé tẹ́nìkan bá ti pa bá ẹ má bínú mà tí ẹ bá ti pẹnu wa mọ́ lákòókò yìí tábà ní ká dákẹ́ ọmọ pé kò kẹ́ ẹ́ ìwọ kí wọ́n pa nílẹ̀ Haúsá kò tí ì kẹ́ bí ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń gbé lọ lákòókò yìí kò sí ní Haúsá ọ̀pọ̀lọpọ̀ ní sọnù ọ̀pọ̀lọpọ̀ ni wọn ò rí mọ́ àwọn tó bá rà àánú gbà ẹ rí i pé kí ni máa dínkù lórílẹ̀-èdè bí ó ti ń gbẹ̀yàn tó sọ̀pọ̀lọpọ̀ náà ló ṣe lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀-èdè yìí ẹ rí i pé kò sí bó ti wu lábẹ́ bó ti wulẹ̀ kó rí a ní ìdí àdúrà lápanu mọ́ lákòókò yìí tábà lápanu àwọn tí ń sọnù sán àkùntọ̀ tó lè mọ́ jẹ̀bi ẹ̀ àwọn tó kàn kọ́ sí kìsàrà wa náà ni wọ́n àwọn tí ń pa sí kìsàrà wa náà ni wọ́n àwọn tí oríṣiríṣi nǹkan dé bá lórílẹ̀-èdè sí kìsàrà wa náà ni wọ́n Ọlọ́run tó dé mi àti ẹ náà lọ dá àwọn yẹn náà àwọn tó bá ní kò ní kan tó bá ní kò kẹ́ àwọn tó kàn yẹn kọ́ sí wọn ń sẹ́ èèyàn yẹ ẹsẹ̀ tẹ̀síwájú mà. Nígbà náà ni ìrànlọ́wọ́ àti ìgbàlà àwọn Júù yóò dìde láti ibòmíràn wá. Tó o bá ní òní gbàdúrà ìgbàlà ó dìde lórílẹ̀-èdè yìí ọba àwọn ibikíbi tó bá lè wà lágbàáyé tó bá ní kan orílẹ̀-èdè Nàìjíríà níran ìgbàlà ó dìde níbòmíràn tó bá láwọn tó wà nípò ní máa wọ orílẹ̀-èdè níran ìgbàlà ó dìde lóun máa dìde ìgbàlà ó máa dìde ìgbàlà tó bá képo ọlọ́run náà láti dá wa lóhùn. Ẹ mẹ̀ pé nǹkan ó ṣẹlẹ̀ sáwọn kan ó lè má ṣẹlẹ̀ sẹ́lómìíràn ṣùgbọ́n tó bá lóun wòran lákòókò yìí gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè tó bá lóun wòran gẹ́gẹ́ bí aláṣẹ tó bá lóun wòran gẹ́gẹ́ bí pásítọ̀ tó bá lóun wòran gẹ́gẹ́ bí àáfà tó bá lóun wòran gẹ́gẹ́ bí ẹni tó láṣẹ láti darí gbogbo nǹkan ó rí i pé ìgbà lọ wà fún orílẹ̀-èdè Nàìjíríà tó bá ní kò kẹ́ mọ̀ pé wọ́n lágbára ó lè mọ̀ pé kò kẹ́ bó bá kan fámìlì ẹ̀ ń kọ́ lórúkọ Jésù ẹ̀mí mọ́ràn wá lọ́wọ́ ẹ tẹ̀síwájú mà. Ṣùgbọ́n ìwọ àti ilé bàbá rẹ ni a ó parun. Praise the Lord. Ohun tó bá ti ní kò kan òun ó rí i pé ìdílé wọn ìdílé Esther ó ní wọ́n pàdílé àwọn àkúlẹ̀ Mọ́díkà ó ní wọ́n pa wọ́n run àtẹ́ Esther ó má dẹ̀ ní kò kan òun wọ́n máa lọ mẹ́ta kú ọ nípò àfin wọ́n máa kó náà
to ba ni okan yo ma ka family e to de ni pe ani di adua lorile ede yi ijo ni di adua idile ni di adua ori awon ba ni di adua orile ede ni di adua e ma je ka wo ara wa niran ninu wiwo ran yi ko si ti o le sele ato ba ke polo won ni ke pe mi oni won de olohun oni won fi onla ati alabara ti wo ti e ti mo oni won fi won ta ba ke pe gbanan lari iyanu olohun ta ba la bere a le ri gba ta ba la ke pe olohun olohun ma wo wa ran na ni o ma wo wa ata ba ke pe olohun lo ma da wa lohun gbanan lo le da si je ka ke pe olohun la koko yi o le ba wa da si bo ti da si awon ara gba ni ipo da oro awon ju o da si olohun da si ti o ba da si ni o ma pa awon ju run le ajoji agbara wo la ni ko da ka pe pe olohun loruko Jesu olohun ran wo lowo agbara ta fi mo olohun si emi mo gbe wo wa orile ede ko gbiyan lati je ka gbadura ojo meta ka bere faanu en kan kan orile ede awon yan la nkan koja e kon pa yawo yawo npo ko awon ebi para won orile ede na ni mo to le mi ma bere owo nje le ko iwa na lo ko e ma pe da na bo ti o ha beta ka won mo ko ma darin ko sa lo le fun yawo many many things on sele eje ka gbiyan lati bere fun anu orile ede loruko Jesu emi ran wa lowo ile ologo tan le pa olorun ka wa ye nbe bi Jesu ba de a o ba joba ni oruko ti Jesu oluwa wa amen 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 loruko Jesu praise the lord amen.